Sunday Igboho ti dé ajagunmólú gbogbo ọmọ Yorùbá ti wọlé dé ó dé jagunlabi dé jagunjagun dé olórí ogun ọ̀kan ṣoṣo ọkùnrin tẹ́gbẹ̀jọ ò lè dámú akínrógún dé ọmọ Yorùbá àtàtà ọ̀pọ̀ ló ti gbọ́ ọ̀pọ̀ ní òkèdè tí ì gbọ́ wípé Sunday Igboho ti dé o mo sọ níjọ́ sípọ̀mọ́nú odi kì í kú sẹ́yìn odi mo ní gbégbé kì í gbé sóko mo ló lórí ogun jagunlabi jagunmólú ọmọ akin padà bọ̀ ó ti dé Sunday Igboho ti dé o kò yẹsẹ̀ lórí ìlérí gbogbo kìràkìtàkìtàkìrà gbogbo dídùn kò mọ́ni kò mí Sunday Igboho kò yẹsẹ̀ lórí ìlérí àwa wí fún ọ ẹni t'Olúwa ti ń tì lẹ́yìn ni àtúnwá wí fún ọ tọ́ba ti jòyè tarúgbó tomi dẹ tọmọdé tàgbà tónílé tàlejò a wà lẹ́yìn ẹ̀ adúró gbámúgbámú bí ọmọ ogun gbogbo orúnmọlẹ̀ gbogbo òrìṣà lóríṣiríṣi gbogbo àwọn tó láyé gbogbo àwọn tó lọ́run ládúró ti jagunjagun gbogbo gègéle gbogbo kòtò gbogbo òkè. ó pẹ́ t'Olúwa ti dúró ti Sunday Igboho ojú Olódùmarè ní Igboho Ọlọ́run ọba ló rán níṣẹ́ afẹ́ akọ̀ túláàsì lọ̀rọ̀ Igboho àwọn ogun ìjàjàgbara tí Sunday ń jà kò lè ṣàìlójú ajagunṣẹ́gun lolúwa tó rán níṣẹ́ ọba lókè kìí sùn. ẹ wí fún gbogbo àwọn ọmọ àlè Yorùbá àwọn ìka Yorùbá a mọ̀ wọ́n. pàápàá àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bẹ nínú ọ̀rọ̀ òṣèlú tí wọ́n lọ ń fìran Yorùbá ṣètò ìdìbò lókè ọya tí wọ́n fi wá wojú rere Haúsá káúsá ó lè dìbò fún wọn kọ́mọ Ìgbò ó lè gba tiwọn wọ́n ń polongo páwọn ò lọ́wọ́ nínú dídá Yorùbá nation lẹ̀. àbá ti bọ́ lóko ẹrú tí ò bá ṣàwọn òṣèlú wa nítorí pé wọ́n fẹ́ jà ààrẹ ẹ sì ti jà ààrẹ nítorí ohun tí wọ́n fẹ́ jẹ́ nítorí ohun tí wọ́n fẹ́ jẹ nítorí ohun tọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fẹ́ jẹ́ wọ́n kó gbogbo ọmọ Yorùbá papọ̀ wọ́n kó wa papọ̀ sínú ìpayín keke wọ́n ti mọ̀ pé tá a bá dá dúró wọ́n ṣẹlẹ́yà nínú ìran Yorùbá ayé wọn dandan ni kó kù bí èlùbọ́ dànù. ẹ wà àwọn èèyàn ńláńlá nínú ìran Yorùbá àwọn tó yẹ kó ti Sunday Igboho lẹ́yìn tí wọ́n já lágbára nílẹ̀ Yorùbá tó lè ba Haúsá lẹ́rù tọmọ Ìgbò ọmọ sá kíjokíjo àwọn ni wọ́n wá ń fi Yorùbá negotiate ìbò fọmọ Haúsá pẹ̀lú ọmọ Ìgbò ẹ wáyé ọmọ Yorùbá àtàtà. Igboho ti dé Sunday káàbọ̀ ìyẹn ti dàtún gún ọbẹ̀ ti dàtún sè rearrangement and restructuring lọ́rọ̀ Yorùbá ń fẹ́ ọmọ aládé a ní láti wọlé àpérò tuntun ọkọ̀ Fúlàní ti ṣí wa níyè Sunday Igboho ti dé òun la lè tẹ̀lé tá a bá fẹ́ mọ bí à ń rè tí wọ́n bá béèrè wípé ta ló kọrin ìkíni káàbọ̀ fún Sunday Igboho ẹ sọ pé kunlẹ ologundudu yín ni ọkọ sọ́jà ọkọ òṣèlú ọ̀kan ṣoṣo ọmọ líle tó dùn àbí ọba gbogbo ọmọ Yorùbá tí bá ń pèdè.